We are live now. Okay. I guess you want to start first, right? Tẹ̀sí ń gbọ́ wa. Àwọn ọmọ yín YGY náà ni a mú ètò ní wá sí ojú ìgbọ̀nyín àti etí ìgbọ̀nyín. Àwọn ọmọ yín YGY àwa náà nìyẹn. Ètò tí a mú wá lẹ́nu náà ni ELALORO. ELALORO ni a mú wá lẹ́nu. Episode2 ní tí a ṣe ní last week. So àwọn náà la tún mú wá sí etí ìwòran yín lẹ́ni tí a mọ̀ ní ELALORO tí a máa sọ̀rọ̀ pẹ̀lú bàbá wa Dr. Oyè Abíóyè. Àwọn náà ló máa bá wa sọ̀rọ̀ nípa àwọn nǹkan tí a ní láti mọ̀ nípa ìwà wa, bí a ṣe lè hùwà àti bí a ṣe lè ṣe àwọn ìwà ní ibi tá a ti ń ṣiṣẹ́ in the government sector, ní ìṣiṣẹ́ ìjọba, àti pé bí a ṣe lè gbé ìwà ọmọ Yorùbá, ọmọ adúláwọ̀ yọ ní gbogbo àgbáyé. Bàbá wa Abíóyè náà ni Dr. Abíóyè, wọ́n ti wà níkàlẹ̀ jẹ́ pé àwọn ló máa sọ fún wa bí a ṣe lè ṣe and bí a ṣe lè hùwà sí ní gbogbo ibi tí a bá wà ní àgbáyé. Bọ̀ tí a tó bẹ̀rẹ̀ ètò náà, àwọn ọmọ yín YGY náà ni àmútó ìwá. Ẹ mọ̀ bí a ṣe máa ń sọ, a sì ní ìdí àwọn ọ̀dọ́ tó yẹ pé wọ́n máa join ní YGY tó yẹ pé wọ́n máa fi jẹ́ kí ètò náà máa tẹ̀síwájú. Àwọn ọ̀dọ́ any professional tó bá mọ̀ pé iṣẹ́kíṣẹ́ tí ẹ mọ̀ pé ẹ lè ṣe, doctor ni, lawyer ni, engineer ni, anyone tẹ máa mọ̀ pé you are a professional in it, ẹ lè darapọ̀ mọ́ wa jẹ́ pé a máa jọ move ètò náà síwájú. Bọ̀ tí a tó bẹ̀rẹ̀, a fẹ́ kẹ́ bá wa share program wa, tẹ́ bá wa like fún àwọn èèyàn tí wọ́n máa lè fetí sí, tí wọ́n máa lè gbọ́ àwọn ìwà tí ẹ pé bàbá wa Dr. Abíóyè máa sọ fún wa pé a lè wò ní àwùjọ, jẹ́ pé a sì máa wò tí tá máa sọ pé yes, ọmọ Yorùbá tàtà ni wá. Ẹ ṣé gan. A máa pe bàbá náà tí ọba introduce ara wọn fún ara alé tí a tó bẹ̀rẹ̀ program náà. Ẹ ṣé. Ẹ ṣé gan olótú o. Mo kí gbogbo lé rẹ̀ kí gbogbo àwọn tí wọ́n wà ní àti ní báyìí àti ní ilẹ̀ wa nílẹ̀ Yorùbá. Ẹ kú dédé àsìkò yìí. A máa rí báwo, a máa àjọwọ́ ọ̀dẹ̀ ní bàjẹ́ o. Ẹ ṣé gan. Ọ̀lẹ́ ti gbọ́ lẹ́nu bàbá wa náà tí ó ti introduce ara wọn. Gbọ́ lẹ́nu wọn. Ní ètò ní àwọn máa sọ nípa ethic and moral value fún àwọn ọmọ Yorùbá, ìwà tó yẹ ká máa wù àti ìwé ká ṣe máa ṣe. Ní bàbá máa kọ́ wa bí a ṣe lè ṣe moral value táwọn jẹ́ pé àwọn Yorùbá ní tó yẹ pé àfi máa wù àti yẹ pé ó tún máa mọ̀ pé yes, àwọn ọmọ adúláwọ̀, àwọn ọmọ ọba náà lélẹ̀. Ọ̀rọ̀ àwọn bàbá máa sọ fún wa àwọn nǹkan tí a lè ṣe. A máa pe bàbá wa náà tí ọba wa bẹ̀rẹ̀ ètò náà nípa ẹ ṣé. Ẹ ṣé gan lótú. Tó gẹ́gẹ́ má ṣe sọ, ọ̀sẹ̀ tó kọjá lọ la bẹ̀rẹ̀. Mo dẹ̀ lérò pé a continue torí téèyàn ò bá mọ̀ pé ó ń ṣe nǹkan tí ò dáa, kò ní mọ̀ pé ó ń ṣe nǹkan tí ò dáa. But tí wọ́n bá ti wá mọ̀ pé nǹkan yìí kò dáa, ẹ̀yà dẹ̀ mọ̀ pé wọ́n tó bá ṣe àjẹpọ̀ mọ̀mọ̀ ṣe ni. Wọ́n máa ń sọ pé ẹ̀ṣà mọ̀mọ̀ dáa, kò ní ìdáríjì. Èèyàn tó bá ti ṣe wọ́n ní ibi tí ò bá ti sí òfin kò ṣẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ibi tí òfin bá ti wà, ẹ̀ṣẹ̀ ti wà. Pé mi ò mọ̀, kì í ṣe nǹkan tí téèyàn fẹ́ gbọ́. So nǹkan tí mo fẹ́ bá yín sọ ìsìn ó ní a ti bẹ̀rẹ̀ pé okay, kí ni ìwà, báwo lèyàn ṣe ń hùwà láwùjọ tá à ń pè ní ethics àti moral values. So mo ti ṣàlàyé, mo kọ́ yànnà náà díẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá lọ. Ṣùgbọ́n tòní ilé tó ní ṣe pẹ̀lú ọkàn wa, tá à ń pè ní conscience, mo fẹ́ bá yín sọ. Àti pé kí làwọn kan bíi pé èèyàn ṣiyèméjì, èwo wá ní ọ̀nà tó tọ́
tá ń pè ní dilemma ó ní mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ but kí n gẹ́ tó fẹ́ ṣe ẹ jẹ́ n kọ́kọ́ fi nǹkan tí màá fi okay all right àwọn nǹkan tí màá sọ ni kí ni tá máa sọ pé ethical dilemma kí ni nǹkan tó jẹ́ kí làwọn àpẹẹrẹ kí ni ẹni tí ò bá dẹ̀ tó bá ti violate ẹ̀ kí ni àwọn kankan tẹ́ lè rí tó máa jẹ́ nǹkan bí àbùkù téèyàn bá ṣe àti kí wọ́n á ní ọ̀nà àbáyọ ẹ̀ ò ní àwọn nǹkan tí ta fẹ́ gbé yẹ̀wò lónìí ṣùgbọ́n kí n tó lọ kí n tó bẹ̀rẹ̀ ẹ jẹ́ kí n kọ́ orin kékeré mo fẹ́ fi kọ́kọ́ fi dá wa lára yá kí kẹ́ mọ̀ pé gbogbo ẹ̀ náà wọ́n ti sọ tẹ́lẹ̀ lórin akàn máa ń kọ́ ni ṣùgbọ́n nǹkan tó túmọ̀ sí à ń farabalẹ̀ gbọ́ and again ní adé ìwòyí náà àwọn orin tá à ń gbọ́ ká kàn fi dárayá ni kò fi bẹ́ẹ̀ ní ẹ̀kọ́ kankan nú but kì í ṣe pé mo bàjẹ́ but bó ṣe rí lójú tèmi lèmi sọ ẹ jẹ́ kí n wá forí kíkọ́ fi dá ẹ lára yá kẹ́ gbọ́ nǹkan tó rí yẹn sọ ẹ jẹ́ mo bóyá máa play orí bàbá wa Sunny Adé ọmọkọ fẹ mi ò bóyá ń rí ṣé ń rí. Wọ́n ò rí sà àwọn ilé ò lè rí bọ̀ wọ́n máa gbọ́ ẹ bá ń sọ wọ́n máa gbọ́ tó ní ẹ bá ń kọrin yẹn sà. Okay. Ìyá ò ṣe pààrọ̀ ṣe. So nǹkan kékeré tí mo fẹ́ fi hàn yín bẹ́ẹ̀ nìyẹn ẹ jẹ́ ká padà sí okay
All right. So ẹ̀rí ọkàn ni music mo kọ́kọ́ fi hàn yín pé gbogbo ẹ̀ náà ó wà lọ́kàn wa bóyá ká ṣe rere ni àbí ká ṣe burú tá a bá ṣe dáadáa lọ́jọ́ iwájú ohun ìtàn náà ló máa jẹ́. So no matter what, at any given time ìdí rere gan ló yẹ kán bá wa ní kò sí ipòkípò tá a bá wà ká òdodo òun náà ni torí òun nìkan ló lè gbé wa lékè ló jẹ́ kí n fi ìyẹn kí n fi tọ̀ wá létí náà. So tá máa ń sọ̀rọ̀ nípa dilemma tá ń sọ pé kí ni ethical dilemma, a situation whereby you know, mo fẹ́ sọ difficult ó lágbára láti lè sọ pókè báyìí ni kí n ṣe àbí ọ̀nà báyìí ni kí n gbà àbí kí n gba ọ̀nà báyìí kéèyàn ṣiyèméjì kò yé yín láti ṣiyèméjì ó ní dilemma yẹn. But no matter what, tí a bá ṣe ti wà nídìí òtítọ́ ìyẹn ló máa tọ́ wa sọ́nà pé báyìí ni kéèyàn ṣe ṣe. So ẹ jẹ́ tó fi another video kí n fi ṣe àpèjúwe lè kí n tó wá lọ sí di reason tó ṣe pé a gbọ́dọ̀ máa ṣe ká wà ní torí gbogbo ẹ̀ náà a máa wò pé okay tí n bá ṣe dáadáa èèyàn mélòó ló máa ní àǹfààní ńbẹ̀ ṣé tí n bá ṣe dáadáa ń sìn ṣé èèyàn kan ló máa ní àǹfààní àbógúnlọ́gbọ̀ èèyàn ló máa ní àǹfààní tí àǹfààní ẹ̀ bá máa ṣe ogúnlọ́gọ̀ èèyàn lóore ìyẹn lèyàn náà gbọ́dọ̀ ṣe kì í ṣe pé torí pé ìmọ̀ tara ẹnìkan lèyàn gbọ́dọ̀ máa rò. So ogúnlọ́gọ̀ èèyàn ló máa jàǹfààní ẹ̀ ìyẹn ló yẹ kí ẹ̀ ṣe yàtọ̀ sí pé okay ara lè tèmi nìkan mo fẹ́ ṣe ṣe ara lè èèyàn mélòó ló wà lára lè tí gbogbo ara lè tèmi nìkan bá ṣe dáadáa tí gbogbo àwọn yòókù àwọn sàngbẹ̀mí yòókù ò bá dáa èmi náà wọ́n sọ pé olówó kan láàrin òtòṣì èèyàn gbogbo yín pátápátá òtòṣì náà ni bó ṣe rí nìyẹn. màá fi àwọn picture kan wà tó máa fi hàn láti fi yànnà náà gbogbo tí mo sọ ń sìn. ẹ jẹ́ kí n tó fi fídíò kan hàn yẹn gẹ́. Let's be honest, even the most honest, truthful, and ethical person will find him or herself in the midst of a full-blown ethical crisis at some time in his or her career. It is an unfortunate yet inevitable event from which no one escapes. Although you can't hide from ethical dilemmas, you can do something to prepare yourself. The first step is to become aware and equip yourself with knowledge and skills so you'll be ready to handle whatever comes your way. So, let's start with the question, what is ethics? Well, ethics are the basic moral ground rules by which we live our lives. We all have it. Either we have good ethics or bad ethics. You can't be devoid of it. Of course, you can have really, really bad ethics, but that in itself is a form of ethics. It all has to do with our conscience. Our conscience, that moral self-awareness of our behavior that tells us when something is right or wrong. The question is, what do we do with it, especially in the workplace? Well, despite your level of good ethics, you come to work and your employer has certain specific expectations of you, such as playing by the rules, obeying the law, being honest in your behavior and speech, to look out for the company's best interest, and to show respect for property and people. These are the basic ethical expectations of your employer. So, where do workplace ethical dilemmas come from? Understand that ethical dilemmas are everywhere. The workplace provides no shortage of ethical dilemmas to test your ethical decision-making skills. They lie in the way you deliver service or respond to crises, how you react to the policies and practices of your company, the choices you make personally and in team situations, how you fulfill your obligations to coworkers and customers,
how you present your company and its products to customers and shareholders, how you deal with outside agencies, contractors, and vendors. Remember that everyone is watching you. Your ethics are always on display to others. Be aware and careful of how others perceive your actions. Of course, ethical dilemmas come in all shapes and sizes. Some ethical dilemmas are issues of conscience, while others come from outside your sphere of influence. Whatever kind of ethical dilemma is, each one has its own twist and strategy for getting through it. First, there are issues of conscience, such as, should I call in sick or go to the beach? Should I use the photocopy machine or my personal project? Should I use my computer laptop or my second job? Can I pocket a little extra cash by fudging a travel expense report that no one seems to notice? Of course, some of these issues have few stakeholders, and others that many stakeholders, such as, should I keep quiet about an unnoticeable but costly manufacturing mistake? When everyone else seems to ignore inflated sales and financial numbers, do you report it or just go with the flow? Do I report harassing or intimidating behavior of supervisors or others that can make trouble for me? For all these ethical dilemmas, there is usually a right and wrong answer, an ethical option and an unethical option. It may not be so easy because we have strong needs and feelings, as well as the ability to rationalize and make excuses to get what we want. But you do have freedom of choice to make the wrong or right decision. And you are obligated as a functioning member of society to make the honest choice or suffer the consequences. This is why we have laws, police, and jails. We choose to obey and play by the rules or face punishment. It's our conscience and our choice. The other kind of ethical dilemma comes from outside your sphere of influence. You didn't ask for them, and you've done little, if anything, to encourage them. Examples might be, my boss is making lewd sexual remarks and advances. I work with someone who can't tell the truth. Our top management is corrupt and arrogant. A customer is always asking for special favors. I am pressured to cover up for the mismanagement of my supervisor. I am being isolated and discriminated against for my views. For these kinds of ethical dilemmas, you need strategy and a system to help. Your ingenuity, experience, and character may get you so far, but what you need are strategies that you can pull from your arsenal. Regardless of whether you're dealing with issues of conscience or with issues outside your sphere of influence, you need to consider the stakeholders. Stakeholders are all the people and parties who have some connections to your problem or situation. You may not think about the stakeholders who are connected to your ethical decisions because it's so easy to think only about your self-interest and survival in an ethical crisis. But you are not alone. Your decisions oftentimes have consequences and stakeholders far beyond what you initially considered. So who are the stakeholders? Well, there are the receivers. These are the people who are on the receiving end of your ethical decisions. Third parties. These are individuals, groups, departments, and even communities that are affected by our decisions. The workplace environment and culture, because ethical decisions don't happen in a vacuum and can have a profound impact on everyone. And of course, you, physically, emotionally, and spiritually. Remember, your career, reputation, family, safety, and security are at stake. Sorry, sir. Emma bínú fún fídíò tá play yẹn because ní copyright fún fídíò yẹn a kò play yẹn láti jẹ́ kí àwọn èèyàn wa tó fi understand the topic tí à ń sọ̀rọ̀ níbẹ̀ because ní copyright fún. Copyright fún, okay. Ẹ ṣé gan. Ẹ lè continue, sir. Ẹ ṣé gan. God bless. So, bí fídíò yẹn ṣe ń sọ, kí ni ẹ máa ń sọ pé ethical dilemma kò tó ń sọ ní pé láti ṣiyèméjì fún àwọn àpẹẹrẹ àwọn nǹkan tó constitute ethical dilemma làwọn lè tí mo fẹ́ fi lè mo kàn fi yẹn kẹ́ lè mọ
nǹkan tó jẹ́ bá ṣe lè lòfin ẹ̀, you know. Àkọ́kọ́ ni false accounting. Tá bá sọ̀rọ̀ nípa false accounting, ṣé wọ́n fún wa ní $5,000 àbí náírà pé ká lọ ra nǹkan, you know, àwa ara nǹkan ẹ̀ kò kì í ṣe gbogbo 5,000 la ná. Àwa wò pé wọn kò ní mọ̀ pé mi ò ná 5,000 naira yẹn, yẹn sọ fún gbogbo 5,000 naira ní, àbí kẹ̀kẹ́ wọn sọ pé kí ẹ̀ ná tán, kí ẹ̀ mọ̀ tiẹ̀ náà, kí wọn sọ pé 10,000 naira ló wá cost mi, ó yá ẹ fún mi ní ìyókù. Àbí kẹ̀ ká mọ̀ kọ the right amount sínú ìwé. Ara false accounting náà nìyẹn. Gbogbo ẹ̀ ló lérè. Sexual harassment, you know, pé ọ̀gá ń bọ́ ọmọ sùn, ọmọọṣẹ́ ń bọ́ ọ̀gá sùn, gbogbo ẹ̀ náà ló lábọ̀ tiẹ̀. Torí ìgbà tó yẹ kẹ́ ṣiṣẹ́ ẹ̀ ní ṣe, ìgbà tó yẹ kí result bá dé, a máa wò pé bá ìwé ṣe wá rí bó ṣe rí. Data privacy, particularly tó wà important bẹ́ẹ̀ ni breach of confidentiality. Kò sí béèyàn ọmọ sọ last time pé tá bá ń ṣiṣẹ́ fún companies méjì tán compete pé mo ṣiṣẹ́ fún GTB Bank, at the same time mo wà ní in charge communication àbí security aspect, tí mo tún wá lọ gba the same job ní Zenith Bank. A mọ̀ pé àwọn méjèèjì wọ́n fún láti mú pamọ́ aráàlú ni, láti jẹ́ pé kí ká pawó yẹn kọ̀ọ̀kan ṣe dáadáa. But àwọn méjèèjì inú ọjà kan náà jọ ná, ọjà kájọ pé èmi fẹ́ customer lè, mo fẹ́ customer lè, inú same thing náà. Téèyàn kan bá dẹ̀ wá ń ṣiṣẹ́ lọ́nà méjèèjì, kò sí bí ó ṣe ní lo information tó bá ní one company against the other one, which is a breach of confidentiality, ìyẹn nìyẹn. Nepotism ni pé kó kàn jẹ́ pé kí wọ́n kàn wo tara tẹ̀yàn nìkan, ok, bóyá àwọn ará ilé mi nìkan mo fẹ́ gbà síṣẹ́, ẹnìkan béèrè ìbéèrè kan last week pé òwe pé tọ́mọ ẹni bá ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká gbé lẹ̀kẹ̀ sídi ọmọ ẹlòmíì. Ọmọ ẹlòmíì yẹn wá ń kọ́, ṣé kò ní kò yẹ kó náà nípìn nínú benefit yẹn ni? Ṣé ọmọ yẹn nìkan ló yẹ kó ní àǹfààní? Nǹkan tó dẹ̀ ń bá tó bá ìlú Yorùbá jẹ́ nìyẹn. Ọmọ Sàràkí kò lọ léèwé ní Nàìjíríà, ìlú ọba ló ti kàwé. Owó wa tó yẹ kán fi tún léèwé ṣe náà fi rán ọmọ lọ sílùú òyìnbó. Ọmọ lọ ìlú òyìnbó, ó kàwé tán nígbà tí wọ́n ti yunifásitì wa nílùú Yorùbá mẹ́yìn. Ọmọ kàwé tán, ara owó tí mi ò mọ̀ bọ́n ṣe rí owó tó jẹ́ pé clubhouse ló wà, àwọn strippers ló ń fi dọ́là ló fi ń tọ́, ó wà pathetic, mi ò fẹ́ play video yẹn, but ààrẹ náà ni, ṣé tó bá yẹ pé àwọn yòókù tó ní àǹfààní náà wá pé ok, ẹ jẹ́ ká lọ ṣe yunifásitì wọn kí gbogbo ẹ máa ṣe dáadáa, ṣé ìlú wa máa rí bó ṣe rí lẹ́nu? Ìyẹn ò dáa. Ara ethical dilemma náà ni. Discrimination, ok, mo ṣáà rí pé ọmọ ìlú mi nìkan mo fẹ́, ẹni tí ò bá ti ṣe ọmọ ìlú mi ò fẹ́, pé ọ̀rẹ́ mi nìkan tí ò bá ti ṣe ọmọ ọ̀rẹ́ mi nìkan mi ò fẹ́. Irú yẹn kò yẹ kí nǹkan tòrò. Ẹ jẹ́ kí wọ́n fi àwọn pictures kan hàn yín. Ẹ rí ara àwọn pictures kan lélẹ̀, and these are some of the pé tíyàn bá ṣe the right thing nígbà tó yẹ kíyàn ṣe, àwọn tó máa jẹ́ ní. Tẹ́ bá wo picture tó wà láàrin dáadáa, mi ò bóyá ń rí dáadáa. Orílẹ̀ Jonathan yìí, ex-president wa ní Jonathan Onieme, inú agbami ló wà, inú kínú ló wà yìí, tó ń bọ̀ láti inú ilé títí ẹ̀. Nígbà kan lọ́n rí ló jẹ́ orílẹ̀-èdè ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣàfẹ́ sọ pé kò sówó tó láti jẹ́ pé kán ṣe kí ló lè fa tó ṣẹlẹ̀ yìí.
tó ṣẹlẹ̀ ń bí báyìí ni pé agreement láàrin Nàìjíríà àti Cameroon òun ló wà lórí ìgbà yẹn tó yẹ kán build dam ẹ̀ tán ṣe kì í ṣe pé kò ní opportunity láti ṣe ó ní opportunity láti ṣe ṣùgbọ́n ó decide pé wà rárá kó ń kó yẹn sílẹ̀ kó ń fi ṣe dam yẹn gbà yẹn òun á rádà mọ̀nà ṣe pé kó ń lè padà wá kó tún wá jẹ ààrẹ fún ọdún 4 míì kó wá jẹ ọdún 9 àbálọ àbábọ̀ ó rówó lọ́hùn ṣùgbọ́n nǹkan tó yẹ kó ṣe kò ṣe èrè ẹ̀ ló náà jẹ lé nìyẹn tẹ bá rántí 6 months 1 year to 6 months kó tó ṣe tán portfolio dollar ló ń gbé káàkiri tó ń pín káàkiri ǹjẹ́ tán bá ti kó gbowó yẹn jọ tán fi ṣe dáàmì yẹn irú nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́ni òun náà ò ní jẹ nínú ìyà tó ń jẹ lẹ́ni àìmọye èèyàn ló dẹ̀ kú nítorí pé wọ́n ṣe dáàmì tí kàn ṣe ara ẹ̀ náà nìyẹn èkejì eléyìí tó wà ní apá ọ̀tún wa òní ti Abacha ń sìn ọdún mélòó ló ti kú ó ti kú sí it's over 25 it's over 20 years definitely 1998 ní Abacha ṣaláìsí up to tomorrow owó tó jíǹgbà yẹn lọ ṣé a fẹ́ sọ pé kò sówó ṣùgbọ́n gbogbo owó tó jíǹgbà yẹn lọ ojú ti owó yẹn ṣé òun ti lọ́n sí báyìí but àwọn owó yẹn làwa ná lẹ́yìn owó tó jẹ́ kó yẹ kó fi túnlẹ̀ ilẹ̀ wa ṣe kò ṣe àbọ̀ ẹ̀ àti rí ẹ̀ là ń jẹ léèní tó wá jẹ́ dúdàbí ìyà fún wa gbogbo èèyàn ń sákò Nàìjíríà wọ́n sákò Nàìjíríà torí kíni torí pé ìlú ò rọ̀gbọ̀ ẹni tó ṣiṣẹ́ kò rówó ẹni tó ń lọ iléèwé kò ríṣẹ́ ẹni tó ṣiṣẹ́ gan ẹni tó kò sẹ́ni tí tọkàn ẹ̀ balẹ̀ ṣé bó ṣe kó rí nìyẹn tẹ́ bá wo picture tó wà ní apá àlàáfíà mi nǹkan tá orúkọ tán wá sọ wá ń sin ní ẹ̀ tán sọ lu Nàìjíríà yẹn tó wá jẹ́ nìyẹn Nigeria is now the world most hated and corrupt country in the whole world. Àbábọ̀ pé nígbà tí yẹn bá wà ipò tó ga tó yẹ kó ṣe nǹkan tó yẹ kó ṣe lákòókò tó yẹ kó ṣe tí ò bá ṣe ara nǹkan rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ tẹ́ máa rí òun náà ni tá a bá dẹ̀ tètè mú fi ibi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ eléyìí tá à ń sọ ń sìn yìí kékeré ló tún máa jẹ ó tún máa wọ́ọ̀sì bẹ́ẹ̀ yẹn lọ lèmi ṣe ní pé ká bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ lè torí ẹnìkan béèrè pé gbogbo eléyìí tètè wọ́n ń sọ yìí ẹ̀yin jókòó síbẹ̀ inú yín dùn báwo nìyẹn ṣe fẹ́ yọ owó gbogbo àwọn tá à ń fi yìí ṣé wọ́n lówó Abacha ṣe mọ billions of dollars tó ń kó Jonathan ṣe mọ billions of dollars tó náà ní ṣé òun náà lówó ẹ wo orú ìyà tó ń jẹ ṣé tó bá jẹ́ ẹ̀sìn tó bá pé tó bá sick kápó sick bó ṣe wà ń sìn ṣe rí pé ojú tó owó tó ní ojú tó owó Abacha torí òun ti lọ́nsìn owó ẹ̀yìn làwa ná owó yẹn ṣe rí pé wọ́n jáwó kò ní ìtumọ̀ okay kò ní ìtumọ̀ rárá but tá a bá ṣe the right thing at the right time owó yẹn ìgbà yẹn ló máa ní meaning but aláti máa ṣe the right thing at any given time bóyá wọ́n wá o bóyá wọ́n wọ́ tá a bá ṣe àti ní ẹ̀rí ọkàn which we call conscience ara implication ethical dilemma nìyẹn so ká ṣe the right thing ká wo tá a máa rò ní pé the greatest good to the best to the number any good to the greatest number ó ní kì í ṣe pé ká wo eléyìí tá a ṣe yìí o èmi nìkan tèmi bá ṣá ti jó táwọn ọmọ mi ti yó táwọn family mi ti yó bámúbámú làwa yó àwọn èèyàn á mọ̀ bóyá ebi ń pọ̀ ọmọ ẹnìkọ̀ọ̀kan ẹ lè yó ń tòótọ́ ẹ wá lè mọ̀ bóyá ebi ń pọ̀ ọmọ ẹnìkọ̀ọ̀kan ṣùgbọ́n àwọn ọmọ ẹnìkọ̀ọ̀kan tí ebi máa ń pa yẹn náà ẹ̀yin náà ẹ̀ ní farare lọ nígbà tí wọ́n bá ṣígun wa bá yín ló bá parí torí wọ́n ní olówó kan láàrin òtòṣì gbogbo yín pátákó òtòṣì náà gbogbo yín because at the end of the day owó yẹn ní ká ṣebí gbogbo tó ṣẹlẹ̀ Nàìjíríà ṣé a fẹ́ sọ pé kò sówó ni owó wà but ìyà tó wá ń jẹ gbogbo yẹn ńkọ́ ó pọ̀ gan rẹpẹtẹ fídíò gan wà tí n bá wù mí kí n fi owó tí tẹnìkan jí Canadian dollar ní tó jóná sínú ilé but àwọn yòókù tí ò jóná tá a rí
in billions of Canadian dollars, not to see Nigerian being no new, Nigerian being no new, kì í ṣe bíbá yóò, Nigerian being no new. Ṣé gbogbo àwọn owó yẹn tán máa kọ síta tán máa fi tún un ṣe? Ṣé gbogbo ò ní gbádùn ni? Ṣé gbogbo ò ní gbádùn ni? Ara ethical situation, and kéèyàn dẹ̀ rò pé ìmọ̀ra tẹ́lẹ̀ nìkan tó sún wa débi tí tá a wà lẹ́yìn yẹn. So yeah. So kí wọ́n ní ọ̀nà àbáyọ láti gbogbo nǹkan tá à ń sọ yìí. One of the àwọn ways tá a fi lè ṣe ò ní pé tí ẹ̀ bá wà in that situation, èèyàn láti carefully wo gbogbo gbogbo nǹkan tó so mọ́, okay, kí ẹ̀ dẹ̀ wo, okay, ọ̀rọ̀ tí mo ní ṣé tí n bá resolve ẹ̀, ṣé èèyàn kan ló máa ní àǹfààní ni àbí èèyàn púpọ̀ ló máa ní àǹfààní? Gbogbo ẹ̀ náà ni pé tó bá jẹ́ pé èèyàn púpọ̀ ló máa ní àǹfààní, ìyẹn ló yẹ kẹ́ mú, kì í ṣe pé èmi nìkan ni ló máa ṣàǹfààní ẹ̀. A tún sọ̀rọ̀ nípa value theory approach, pé ká mú eléyìí tó máa jẹ́ greater good or lesser evil tó máa reduce impact. Lápẹẹrẹ disaster fẹ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n a ní àǹfààní pé okay, bóyá tá a bá ṣe o, bóyá èèyàn kan ló máa lọ sí, àbí ìsídà pé èèyàn kan máa lọ, àbí kí ogúnlọ́gọ̀ èèyàn lọ, kí ni ká ṣe? All right, kì í ṣe kéèyàn bá ẹ̀mí èèyàn tí ń bọ́ náà, kì í ṣe nǹkan tó dáa. Ṣùgbọ́n tá a bá lè sacrifice ẹ̀mí kan fún ogúnlọ́gọ̀ ẹgbà, nǹkan tí yẹn sọ nìyẹn. So the greatest good or the lesser of the evils only. And also find alternative ways, the problem, I reconsider another way to feel. Bottom line, it has to be the greatest good or lesser. So be pari kinto mamu kinto mate down very ethical dilemma. Big back thing she meji. Checking she dada ni abike she broku. Timba she dada, balo she ma affect me. Timba she dada kilo she kini itan, I just saw an example. Became my yiwe, about yiwe, da, and I become sexually harassed, each of Corona, Nicono harass or Brino man harass or Corino, Mijiji, none. We could see to that Mijiji. Confidentiality, kama dake, kishi bubunko, tia bari, le fin sorrow. Could they shake pay bubunko, tia bari, they never feel shake, Malay, Jackie, o Shemilanfani, Jello. She Timba, Timao, Po Shemilanfani, Barney, Moshe, Moshe breach trust, Tafumi, or Yakima wo. Either monetary account, da, ara example ne implication ona ni pé ìlú oni robo ohun tó yẹ kó máa lọ kò ní lọ lọ́rọ̀ wọ bó ṣe kó lọ, solution ni pé well kí ṣá máa wò pé well the greatest good ni àbí the lesser of the evil, you make a choice, no matter what, and láti assess the situation ká wo the best most feasible option to find the greatest good to the society. So be Oshijeni Malcolm Madro by King have my feel the time to bash have my berry have down berry. Yeah. Ṣé gan bàbá wa fún àwọn nǹkan tí ẹ ń kọ́ àwọn aráalé léèní. Àti ní àwọn tó yẹ pé wọ́n fẹ́ béèrè àárí bíi táyàmà àwọn náà lọ́wọ́ sókè ọ̀pá àwọn fẹ́ béèrè jẹ́ pé àníná ní láti nípa ẹ̀kọ́ tí ẹ̀kọ́ wa fún ethic and moral value yìí. Mr. Táyàmà ẹ̀yà ẹ lè béèrè lọ́wọ́ bàbá wa. Eshegon Lotu and the guest as well. Eshegon Babawa, Dr. Oye Abioye.
Adupe skills any knowledge in and pass through back to the youth. Skote key on Balagbawa machine on ye. Ewo kanya o baba wa ton lo laye gba yen pelagbara ton ni cannot pass it see on mo ni. Today we won't be in all these situation we are into at the moment. I just Maureen Gokonino Kote Kowalini, which is the confidentiality, which is a good thing. So more February question about confidentiality about this Yoruba Nation movement. Anything related to self-determination movement, Tanshilo at the moment. If I can ask anything about it. Sorry for that. So more video cartoon circulate recently Nepa and the Contomuni Turkey. Anytime she's a professional in a profession and presenting herself in terms of that situation of what happened in the area Nibiton law in Turkey. Should it breach confidentiality or not? So I just want to know, and is this confidentiality show baba wa go practice anything? Because she mo pe ti te ba wo ọmọdé teyan ṣẹ̀ṣẹ̀ bí tó bá ń dàgbà nǹkan tó bá rí pé bàbá parent ẹ̀ bàbá àti ìyá ẹ̀ ń ṣe ló máa kọ́ ọgbọ́n kankan nú ẹ̀ tó máa fi hùwà lọ́jọ́ iwájú. So I just want to ask, is there any confidentiality in what lawyer wa ẹ̀ ń ṣe or kí lẹ́yìn rí sọ sí ọ̀rọ̀ yẹn, sir? Thank you very much, sir. Yeah, ẹ ṣe gan ẹni tó béèrè question mi ò mọ̀ ṣé Tyson tie 3 man. Yeah, Tire Man. It's Tire Man. Okay, I think also about confidentiality. Confidentiality is this. Pé ẹ wà ń bí iṣẹ́, ẹ ń ṣiṣẹ́, ẹ ní access sí bówó ṣe ń wọlé, bówó ṣe ń jáde, iye tí gbogbo àwọn directors, àwọn company, àwọn employees, each one of them tán gbà. Ẹmẹ́ni tó gbowó jù lọ, ẹmẹ́ni tẹ́ gbowó jù lọ, ẹmọye tó ń bọ̀, ẹmọye tó ń jáde. Ṣé gbogbo yẹn lẹ ní privy láti mọ gbogbo irú àwọn kan information bẹ́yẹn. Tẹ́ bá dé ta, tẹ́yìn kan wá ń bè lọ́wọ́ yín pé managing director yín èló ló ń gbà, ẹ lè sọ síta. Tẹ́ bá sọ síta, ẹ ti breach confidentiality nìyẹn. Now, kì í ṣe gbogbo ìgbà lẹ lè breach. Ẹ lè breach confidentiality. Ọ̀nà àkọ́tẹ́ fi lè breach ni pé tó bá jẹ́ pé managing director yín yẹn on plan coup tó jẹ́ ẹ mọ̀ pé gbogbo wa pátá ló máa affect. Ẹ lè ṣe bí whistleblower, ẹ lè ṣe unanimously breach confidentiality. Torí reason tẹ́ fi ṣe bẹ́ẹ̀ ni pé to protect the mo sọ pé greatest good to majority. Ṣé pé ẹnìkan lè sacrifice láti save the majority, ẹ lè ṣe yẹn. Àbíkẹ́ tó yẹ pé court ló mandate pé ojú superior ni pé ẹ gbọ́dọ̀ wá sọ tó láti lè yànnàná àwọn ọ̀rọ̀ kan. Video tẹ́ sọ pé ó ṣẹlẹ̀ ní Turkey mi ò rí, so torí mi ò rí mi ò lè sọ sí nǹkan tí ìgbà mọ̀ kò yé yín. But àwọn nǹkan tí ìwà tí yẹn ń hù lé náà, that's why tó jẹ́ pé àwọn òbí ó yẹ kó jẹ́ role model. Nǹkan tí ìwà tọ́mọ nílé ń ta a gbọ́dọ̀ fi hàn ọmọ nulẹ̀, pé bóyá máa jalè, kí ẹ máa parọ́, gbogbo àwọn nǹkan bẹ́yẹn òbí ò gbọ́dọ̀ máa parọ́ lójú ọmọdé. Àdè gbọ́dọ̀ ṣe nǹkan tí ò dáa lójú ọmọdé torí ìwà tá a bá hù nulẹ̀ òun náà ló máa wù ń ta. So ó jẹ́ bí yẹn ṣe jẹ́. So tẹ́ máa sọ̀rọ̀ nípa confidentiality, àwọn kọ̀ọ̀kan tẹ́ bá ti sign pé ẹ ní sọ without the consent of the person, then àwọn nǹkan tó jẹ́ confidentiality. Tẹ́ bá ti lọ sọ síta láì gba permission ẹ ti breach confidentiality nìyẹn. Mo rò bí kí yẹn lè fún idea bí wọ́n ṣe lè breach confidentiality. Thank you, sir. It helps. Thank you. Ẹ ṣé gan bàbá wa fún answer tí ẹ bá wa fún brother wa Tire Man tó béèrè question concerning àwọn fídíò tí ẹ gbọ́ circulate ní wíìkì yìí tí ẹ gbé àwọn delegates
tí wọ́n rán lọ sí Turkey tó ń represent àwọn èèyàn kan bẹ́ẹ̀. Ẹ ṣé fún yẹn. Ó tún fi àwọn question kan ránṣẹ́ sí mi pé tí n béèrè lọ́wọ́ yín pé àwọn question bíi méjì kan ránṣẹ́ sí mi bí pé tí n béèrè lọ́wọ́ yín. Ó pé is there a standard measure fún moral and ethics in a society? Ṣé standard wà ṣe pé all the pension wọn pé báyìí lọ ṣe lè ṣe àti báyìí ni ó ṣe lè ṣe sá? Election gbọ́ mi sá. Ẹ ṣé gan, ẹ ṣé olóòtú. Yes, standard wà. And gbogbo àwọn companies náà ló ní standard. Nǹkan tẹ́ lè bẹ́ẹ̀ ṣe lè bí bẹ́ẹ̀ ṣe lè hùwà ń ta, nǹkan tẹ́ lè sọ. For example, I'm an accountant. Ní profession mi, ó suggest pé ó mention 6 ethical principles. Àkọ́kọ́ náà ni pé ó sọ̀rọ̀ nípa confidentiality pé mi ò gbọ́dọ̀ sọ nǹkan tójú mi ò bá rí. Irú fídíò tẹ́ sọ, mo mọ̀ pé ó jẹ́ public knowledge, but torí pé mi ò rí, mi ò lè sọ sí nǹkan. Ara ẹ̀ náà nìyẹn, ara ethical rule náà nìyẹn. Ṣé ti yẹ nǹkan tẹ́ ẹ̀ bá rí tójú yín ò bá tó ẹ̀ gbọ́dọ̀ sọ kankan pa ẹ̀. Nǹkan tẹ́ bá sọ. Bẹ́ẹ̀ bá bí mi, màá ní òkè, màá lọ ṣèwádìí kí èmi náà lọ rí fídíò yẹn kí tó mọ̀ nǹkan tí màá sọ. Bó ṣe kí èèyàn máa sọ ni. Nǹkan tẹ́ ẹ bá sọ, mọ́ jí lójú oorun, ó gbọ́dọ̀ ju òótọ́. Nǹkan tẹ́ ẹ bá mọ̀, ẹ gbọ́dọ̀ sọ sí, because ó máa tàbùkù bá yín. Ara principle, ara standard náà nìyẹn. Another one ni pé independence. Ẹ gbọ́dọ̀ wà independent. Fún àpèjúwe, tó bá jẹ́ pé ẹ bá jẹ́ bí accountant nsìn, ẹ gbọ́dọ̀ ara iṣẹ́ ní pé okay láti audit company. Ẹ dẹ̀ mọ̀ wípé company yóò ọ̀nà fún wa ní owó tó jù gan rẹpẹtẹ. In other words, ẹ gbọ́dọ̀ ṣe gbogbo nǹkan tó jẹ́ pé ẹni ò fi ní sọ pé okay fẹ̀yìn mọ́ as accountant àbí auditor wa. So the standard wọ́n wà bẹ́ẹ̀ ni pé tí profession sọ ni pé fún ọdún méjì o, the maximum revenue tẹ́ gbọ́dọ̀ gbà nínú company tó bá jẹ́ publicly listed organization, for example, pé wọ́n listed lórí stock exchange market, gbogbo revenue tẹ́ máa gbà ní from one company kò gbọ́dọ̀ ju 10% gbogbo overall revenue tó bá jẹ́ listed. Tó bá jẹ́ company tó ń list tó ń ta shares on stock exchange, ó lè jẹ́ 15%. So tó jẹ́ revenue tẹ́ máa gbà from one source. The reason is pé tó bá ti jù bẹ́ẹ̀ lọ, ẹ ti mọ̀ pé ẹja ńlá lélẹ́yìn, ẹja ńlá yóò gbọ́dọ̀ bọ́ mọ́ wa lọ́wọ́ torí òun ló gbé company wa ró. Torí pé ó jẹ́ ẹja ńlá yẹn, ẹ máa ṣe gbogbo nǹkan láti máa jẹ́ kí inú wọn dùn all the time, so that wọn ò ní lẹ́yìn. Because ẹ mọ̀ pé tán bá ti lẹ́yìn báyìí, the whole 20% of your revenue ló ń lọ yẹn, ẹ ti lose independence. And torí ẹ̀, profession sọ pé kò gbọ́dọ̀ ju, tó bá jẹ́ pé listed kò gbọ́dọ̀ ju 10%, tó bá jẹ́ pé unlisted kò gbọ́dọ̀ ju 15%. Ara rules that is set fún accountant ni mo pé I cannot need the same thing to maintain independence. Ìyẹn ló máa fún ní opportunity láti lè sọ pé managing director nǹkan tẹ́ ṣe ó kù díẹ̀ káàtó, àbí internal auditor eléyìí mọ̀ nǹkan pa ń tẹ́ ṣe, wọ́n ń pè ní independence. Another thing tó sọ ni pé objectivity ọ̀nà wo la fi lè breach objectivity, self-review. Irú pé okay wọ́n gbà yín as the auditor, ẹ̀yin náà tó wá ní pé okay kẹ́ máa bá wọn prepare tax. tó lè yẹ pé ara nǹkan tẹ́ bá ara account yẹn ẹ̀yin náà lè máa audit ẹ̀yin náà tó máa prepare. Tẹ́ bá ṣe mistake ní fẹ́ sọ self-review test ní fẹ́ sọ. Why? Because ẹ ti ṣe mistake, so ẹ try láti bò mọ́lẹ̀. In that case, self-interest ti àwọn tó jẹ́ stakeholder, self-interest ti personal interest, ó ti di self-interest. And again, tó máa check iṣẹ́ tẹ̀ tí ń ṣe fúnra self-review test là ń pè. Ara àwọn standard tí our accountant ti state pé that's why ẹ lè ṣe auditor kẹ́ tó máa gbaṣẹ́
pé à ń kọ ṣe accounting prepare financial statement management ló gbọ́dọ̀ máa ṣe tó lè gbọ́dọ̀ máa ṣe tax because gbogbo tẹ́ bá audit náà ẹ tún máa lò fún tax tẹ́ bá ṣe mistake no account tẹ́ bá rí need the tax dákẹ́ ní fẹ́ sọ ó ti breach objectivity ṣe ti yẹ integrity not to our stake you know what bẹ́ẹ̀ then wọ́n tún sọ nípa bá ṣe máa behaviour nǹkan tí yìí bá mọ̀ accountant mi bẹ́ẹ̀ bá bèrè nípa bóyá ò ní bad property wo ló ń lọ mi ò mọ̀ torí kìí ṣe area mi ṣe real estate ẹ bá gbé mo rí ilẹ̀ kan lájà ò ṣó dáa kí n ra màá sọ pé mi mọ̀ ń pa ẹ̀ wá because mi ò train nínú orí nǹkan báyìí tẹ bá dẹ̀ béèrè nípa law mi ṣe lawyer mi lè advice lórí nǹkan lórí legal system mo kàn mọ̀ basic tó relate mọ̀ business and that's it so wọ́n pè ní professional due care so these are some of the tẹ bá ń béèrè pé standard yes ó wà ní companies náà kò ní bíbá yìí o and I'm sure ó wà ní Nigeria náà lónìí ní bíbá yìí wọ́n á sọ fún yín pé confidentiality number one conflict of interest òun ló tiẹ̀ le jù mí báyìí lè serve two interest tẹ́ bá wá ń di pé kẹ́ máa award contract now ẹ wá wò pé contract yìí ó dà pé màá wá èmi náà lè lọ register company máa register company máa award contract fún company mi so that màá lè benefit it's called conflict of interest kò wà láò níbi báyìí now bí tuntun wá lè dé káyí pé any company wọ́n fẹ́ hire yín ẹnìkan tí ó wá jára lé yín ó wá apply ẹ dẹ̀ wà lára panel àwọn tó máa interview àwọn yẹn ẹ̀ ń láti disclose interest pé ìkan lára àwọn káyìn tó ń bọ̀ yẹn ọmọ yín ni ẹ mọ̀ o wọ́n á dẹ̀ sọ pé kẹ́ step down from the panel lè jẹ́ part of the committee tó máa interview ẹ nìyẹn tẹ́ ẹ bá disclose tẹ́ ẹ bá jẹ́ kan parí ẹ̀ tán bá wá mọ̀ eventually ẹ̀yin gan tẹ́ ẹ participate in the interview you can be fired. You will be fired actually. You will be fired. Ẹni tó gbà yẹn gan náà will not be hired. Wọ́n ní káwọn méjèèjì kẹ́ máa lọ. Ṣé ẹ pé ti lose lọ́wọ́ méjì? So wọ́n náà ń pè ní conflict of interest ní ẹ̀. And also pé mo ṣiṣẹ́ mo lè award contract mo wá lọ form company láti gba contract yẹn kí kó lè wá sọ́dọ̀ mi. Tí company ò bá ṣiṣẹ́ dáadáa ṣe pé mi tí mo award yẹn màá dákẹ́ náà ni. And then gbogbo tó ń ṣẹlẹ̀ ní tẹ́ ń rí ara tó ń ṣẹlẹ̀ náà ni because nígbà tá a bá award contract fún ara wa ṣe a fẹ́ lọ expose ara pé èmi mo gba contract yẹn mi ò ṣe o kò sí nǹkan tó jọ wọn á dákẹ́ and then gbogbo wàhálà tán rí sínsìnsìn bó ṣe ṣẹlẹ̀ nìyẹn ara gbogbo one standard wà and àwọn èèyàn kan follow ẹ̀ ni ó dẹ̀ ṣe nílànà gan pàápàá ó máa worse ni tá a bá ti arrest ẹ. Ẹ ṣé gan bàbá wa a sì ní ọwọ́ Mr. Tayama náà lókè ó dà pọ̀ sì fẹ́ béèrè kan again bọ̀ ẹ jẹ́ ká ṣe pápápá Mr. Tayama ó yá. Ẹ ṣé gan olóòtú mo kàn sáré ro nǹkan kan nísìnyí and nǹkan tó kọ wá yìí I think it's very deep and there's a lot of information to use inside it. So question mi ni pé gbogbo nǹkan yìí how can we integrate it or how can we implement it taba get nation wa? Thank you, sir. Ẹ ṣé gan well ààrẹ náà ni a ti bẹ̀rẹ̀ náà nìyẹn lónìí náà yẹ kí n bá àwọn olóòtú sọ̀rọ̀ lẹ́yìn pé èmi fẹ́ ṣe kó jẹ́ a whole ethical session kẹ́ mọ̀ gbogbo bolts and nuts, do's and don'ts. These are the ways to behave in a normal situation. And then tẹ́ bá gbà mí láàyè tẹ́ gbà wo training yìí then definitely ẹ̀yin náà la máa pè as the ambassador to go through this ethical training. So ẹ lè mọ̀ okay ẹ lè fàpẹẹrẹ ẹ lè máa tọ́ àwọn èèyàn lọ́nà pé ẹni nǹkan báyìí ò dáa
ìwà báyìí ò dáa báyìí ṣe ká ṣe nǹkan téèyàn kan bá ṣe nǹkan báyìí lè ṣe ká bá wí like I said pé ìlú tí ò sí òfin kò ṣẹ̀ṣẹ̀ ìlú tí òfin bá ti wà ẹ̀ṣẹ̀ ti wà téèyàn ò bá mọ̀ kò mọ̀ ṣùgbọ́n tó bá ti mọ̀ ó ti mọ̀ náà nìyẹn tó bá ẹ̀ṣẹ̀ mọ́mọ́dẹ̀ dá kò láforíjìn bó ṣe jẹ́ ẹ ṣé gan bàbá wa question tó máa jẹ́ last question tá máa fi kásẹ̀ ètò náà lẹ̀ ni lọ fi ṣọwọ́ sí mi pé kí lẹ lè sọ pé ó lè jẹ́ ìdènà fún àwọn nǹkan tí ẹ là kalẹ̀ fún wa fún ethic and moral value ní orílẹ̀-èdè kí ló lè jẹ́ ìdènà fún tó yẹ pé táwọn èèyàn bá mú lò. ó pọ̀ gan tá a bá mú lò ilé tá ń rí sin tí ojú tá gbogbo à ń fojú wa rí yìí kékeré lásán ni gbogbo máa bàjẹ́ tó jẹ́ pé a kàn máa ṣé wọ́n ti ń bẹ̀rù yẹn láti mú yẹn pa láti fún wọn máa wọlé káàkiri bí ìgbà tí wọ́n máa léèyàn sílẹ̀ bí ṣẹ́rí gba sílẹ̀rì wa kékeré nìyẹn wọ́n á kàn gbéyàn ẹ mú ó sí báńkì pé owó yín ó save ní báńkì ẹ lọ síbẹ̀ lọ́jọ́ kejì ẹ káàdì ń bọ̀ kínní ó máa gbé mi ní kò sí nǹkan kan bẹ́ẹ̀ kò sẹ́ni tó dẹ̀ máa mú wọn ó máa wọ̀ sí ni tá a bá mú kankan tá a bá mú lò so the only thing ni pé àwọn tó máa jẹ́ aṣojú àti tó máa jẹ́ àwọn ọ̀gá wọ́n gbọ́dọ̀ mọ̀ nípa ethics role wọ́n gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀ dáadáa ẹ̀dẹ̀ ní láti test wọn ipe ṣẹ́ni yìí ṣó mọ nǹkan tó ń sọ ṣó mọ bó ṣe kó rí torí gbogbo tó ń ṣẹlẹ̀ Nàìjíríà kì í ṣe nǹkan mi o púpọ̀ nínú ẹ̀ wọn ò mọ bó ṣe kó rí téèyàn bá dẹ̀ mọ bí nǹkan ṣe kó rí tó bá jẹ́ pé wọ́n lójú kan láàrin ẹgbẹ̀fà afọ́jú àròbọ̀n ni ló ń dáa jù ní kò mọ bó ṣe kó rí bó ṣe rí nìyẹn. Ẹ ṣé gan bàbá wa tí a tó pèsè òtì náà lẹ̀ abẹ́tẹ̀ bá wa sọ̀rọ̀ ìyànjú fún gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n ń try láti jà fún àjìjàǹgbara tí a mọ̀ fún orílẹ̀-èdè náà ìyànjú tẹ́ bá sọ fún wọn nípa ethic àti moral value yìí náà ni tó ṣe máa hùwà ọmọlúàbí àtọ́ọ̀fin ní hùwà àtọ́ọ̀fin ní ṣìwà abẹ́tẹ̀ bá wa gbàyànjú yẹn fún gbogbo ọmọ Yorùbá líle lóko ẹ ṣé bàbá wa. ẹ ṣé gan apẹ fúnra wa ìyànjú tí mo fẹ́ gbà wá ni pé kò sí bá a ṣe ní wàhálà kò sí bá a ṣe ní kí ni mo fẹ́ sọ̀rọ̀ yìí o temptation ṣùgbọ́n ẹ jẹ́ ká ní ipe ọkàn kan pé ẹ̀rí ọkàn ó máa jẹ́ wa bí tó yẹ ká ná ọgọ́rùn tá bá lè dínkù ká dínkù tó ráyè wà tó yẹ ká ná ọgọ́rùn tá bá lọ ná igba ṣé 200 ní àmì àti ná jù bẹ́ẹ̀ lọ káwá sọ pé kò kú sẹ́ni tó rí wa àwa kó ọgọ́rùn yòókù sápò wọ́n ń pè kí nìkan ní love karma a lè ṣe pamọ́ ní o kò sáṣegbé èèyàn rẹ̀ jẹ ìyá ẹ̀ ìran àwòrán tí mo fi hàn yín Jonathan kò tí ì kú sí òní president wa ń gbà kan rí ìyá nǹkan tó yẹ kó ṣe tí ò ṣe òun ló náà ń jẹ yẹn ìyá tó yẹ kó ṣe nígbà tó wà lálẹ́fà tí ò ṣe ló ń jẹ ìyá ẹ̀ dẹ̀ ṣe bẹ̀rẹ̀ náà ni àti ní nǹkan tó ti jẹ́ deputy senate president òun náà wà látìmọ́lé nǹkan tó yẹ kó ṣe sílùú ẹ̀ tí ò ṣe ìyá ẹ̀ ló ń jẹ lọ́wọ́ ń sin yẹn á lè jẹ jù bẹ́ẹ̀ lọ mi ò fi yọ ọ́ nǹkan tó yẹ kí yẹn nǹkan tó yẹ kẹ́ ṣe tẹ́ ẹ̀ bá ṣe ẹ ṣe pamọ́ ni ìyá ẹ̀ ń bọ̀ ẹ̀ dẹ̀ sì jẹ́ Abacha ti jẹ tiẹ̀ ó ti fi ultimate price ó ti san kọ́lọ́n foríjì níbi tó ní lọ́rùn wọn náà sọ̀rọ̀ ẹ̀ tó ti kú láì dáa kọ́lọ́n foríjì ṣùgbọ́n gbogbo ẹ̀ náà téèyàn ò bá ṣe dáadáa gbogbo ẹ̀ pátá ló lérè so èmi á rọ̀ wá pé ẹjọ́ ń torí Ọlọ́run no matter what the situation is no matter the temptation no matter the pé mo wà hard up therefore mo gbọ́dọ̀ ṣe nǹkan tí ò dáa ẹ kàn lè ṣe gbé ni ẹ máa jìyà kò sí ni èèyàn lè ṣe èèyàn lè ní jẹ gbé I can give it assurance bó ṣe jẹ nìyẹn ẹjọ́.
Thank you so much. Ẹ ṣé gan bàbá wa. Gbogbo àwọn ọmọ Yorùbá ọ̀dọ́ ọ̀gbẹ́ ti máa kí yín pé ẹ ṣé pé ẹ kú fún ènìyàn ṣe tí ẹ wá fún prógámù wa náà lẹ́yìn ẹ tí wá kọ́ wa ní ẹ̀kọ́ kan tí a ní láti mọ̀ nípa ethic àti moral value bí a ṣe lè gbé ìwà ọmọlúàbí ẹ̀ yọ ní gbogbo ibi tí a bá ń dé ní gbogbo iṣẹ́ tí a bá ń ṣe ọpẹ́ tí máa dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé gidi gan. A ti fẹ́ parí ètò náà nìyẹn. A fẹ́ kẹ́ bá wa share program yìí fún gbogbo ará ilé àwọn tí ò tí wò tó lè wò náà tẹ̀lé bá wa like tẹ̀lé tí subscribe sórí YouTube channel wa. Ẹ má gbàgbé a máa ń ní program tó yẹ pé a máa ń ṣe ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ bíi ẹ̀làlọ̀rọ̀ a máa ń discuss nípa sports a máa ń ṣe eré òṣùpá a máa ń sọ̀rọ̀ sókè a tún máa ń sọ̀rọ̀ nípa lecture fún coding àti web developer a máa ń kọ́ wọn ní tutorial fún àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ẹ lè máa follow wa a dẹ̀ ti need àwọn professional tí ẹ kó máa darapọ̀ mọ́ wa tó yẹ pé a máa fi move gbogbo kìíní náà lọ lẹ́sẹẹsẹ bó ṣe yẹ kó lọ ẹ lè darapọ̀ mọ́ wa àwọn nọ́mbà tẹ́ lè fi darapọ̀ mọ́ wa ní ó ń show lórí screen yìí ẹ ti lè contact wa ní YouTube ẹ lè contact wa ní Twitter ẹ lè contact wa ní Instagram ẹ tún lè contact wa ní Facebook ẹ kàn sí wa ẹ bá wa sọ̀rọ̀ tẹ́ náà lè darapọ̀ mọ́ wa gbogbo ọmọ Yorùbá káàárọ̀ tí ó wà níbikíbi ọpẹ́ ti máa kí yín pé ẹ ṣé bàbá wa Dr. Oyè Abíọ́dún pé ẹ wá sí àárín wa tí wá dá wa lẹ́kọ̀ọ́ tó yẹ tẹ́ á mọ̀ nípa bá ṣe lè lò wá ní àwùjọ ni o níbi tá a ti ń ṣiṣẹ́ ni o níbikíbi tí àwọn ọmọ káàárọ̀ oòjíire bá wà ọpẹ́ ti máa dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé gidi gan tí ẹ wá sí ọ̀dọ̀ wa tẹ́ tí wá kọ́ wa lẹ́kọ̀ọ́ kan ẹ ṣé gan. A máa parí ètò náà báyìí a máa fi sẹ́tẹ̀ ẹgbẹ́ kan bọ̀ tá tó parí ètò náà a máa ní láti play national anthem wa lẹ́pọ̀ òun la máa fi parí ètò náà a máa play national anthem wa so tá tó parí ètò náà ẹ ṣé. Ẹ ṣé gan ará ilé ẹ ṣé ó dàpọ̀ àtúpàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ẹ ṣé.